Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbohun mi mo gbadura ni oruko Oluwa ti o da aye ati orun lepo anu ma si fun o amen ayeye ti bere ariya de loruko Oluwa eni ba ni o ma loju ayeye iru eni be a o fi eje re se tutu amen en ba lo fe ye oju ayeye re eni ba lo fe ye oju ayo re orun a bawi amen wa loju ayo amen ileri ase amen ojo to mu fayeye re koni ye amen koni koni ye amen orun abe owo amen ileri ase fun o amen yesu oluwa wa amen oruko mi ni apostle dr smo mustafa jp baba sebi oba lati jo seed of Kaigodi church land of reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ilu ibadan waka lo si seed of Christ Kaigodi church Olorun Mustafa joko si be to nse ninu ajo atadua 50 days fasting and prayer alaṣẹ fún apostle smo mustafa jp baba sebi oba lọdọọdun yẹn ti 2021 gbogbo alaṣẹ yọrí ẹni ni jesu jẹpẹ oyè jẹ lọ gbàdúrà láti ọjọ sunday 17th january the sunday 21st march ni jesu yóò ti kánmẹlẹ ẹmí àṣẹ ti lórí o agbára àṣeyọrí power of success ni ẹkún ìrìn àjò àwẹ àtàdúrà ti 2021 yìí ohun rere gbogbo tó ṣòro ṣe fún ọ afẹ ti pẹsẹ ìwà láyé agbára ọlọrun tó ń fọ nínú ayé apostle smo mustafa rabba ṣe bí ọba yọ̀ǹda agbára ìgbẹ́dídé iṣẹ́ rere àṣeyọrí àtàlùyọ fún wọn náà gbogbo ọjọ́ sunday aago mẹjọ òwúrọ̀ ní iṣẹ́ agbára ti máa bẹ̀rẹ̀ agbára láti ṣe bí ọba gbogbo ọjọ́ wednesday bẹ̀rẹ̀ láago mẹ́sàn-án gbogbo ẹ̀ nínú ìjọ seed of Christ Kaigodi church international láti ọ̀rẹ́ méjì Hope Junction tàbí airport road ẹsẹ̀ fún olókàdá pé ṣọ́ọ̀ṣì ṣe bí ọba lẹ̀ ń lọ láàrin àwẹ̀ àgbàdua 50 days ti 2021 yìí ni o ọ̀rẹ́ wa wá gbàdúrà kí ìwọ náà máa ṣe bí ọba Ọlọ́run tó pọ̀ ní ipa àti agbára agbára Israẹli tí ò yí padà ta ní ń gbọ́ mi tó gbàgbọ́ tó ọba gbàgbọ́ lórúkọ Olúwa àwọn ìlérí ayọ̀ àti májẹ̀mú tí Ọlọ́run ní fún ọ ní ojú ìran àtojú aláàrẹ lórúkọ Jésù àwa sí ìmúṣẹ. Amen. Ogun òní dá ọdúró. Amen. Jésù Olúwa wa. Amen. A ti wà ní abala àlàbá yìí mo kí wa pé a káàbọ̀ sí abala àlá lórúkọ Jésù a ó rí àánú gbà. Amen. Alájẹ́ ìtọ́ni láti tọ́ni láti báni sọ̀rọ̀ láti sọ fún ni ohun tí ó kàn ṣùgbọ́n tí èèyàn ò bá mọ ìtumọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà èèyàn lè gbé gbági àbí kéèyàn sínà láì mọ̀ pé òun ti gba ìtọ́ni lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ̀. Ìránṣẹ́ kan ni wọ́n fi àlá ìránṣẹ́ láti ilẹ̀ ọba wọ́n ní lójú àlá wọn àwọn rí i pé àwọn mú ọ̀pá dání àti àwọn ọmọ wọn ni wọ́n jọ wà ńbẹ̀ sì kíyèsí ọ̀pá irin tí ń bẹ ní ọwọ́ wọn wọ́n fẹ́ wọ train ni wọ́n ní àwọn tí wọ́n jọ dúró tán jọ fẹ́ wọ train náà sọ fún wọn pé ọ lè gbérin wọnú inú train o orí èyí ni wọ́n wà olóhùn wá rí drum omi ńlá kan oníbẹ̀ ni omi kún inú rẹ̀ òun dẹ̀ mú ọsẹ ó dẹ̀ fọ orí ẹ̀ pẹ̀lú ọsẹ àti kàìkàn ó ní títí òun fi fọ̀ tán train yẹn ò dé àmọ́ kété tó fọ̀ tán bẹ́ẹ̀ ni rélùwé náà ó dé bí rélùwé ṣe dé bẹ́ẹ̀ ni gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rọ́ wọlé ó nínú wọn dùn torí pé pẹ̀lú bóun ṣe pẹ́ tó ó ní ẹnìkankan ò bínú nínú àwọn passengers tẹjọ wà ńbẹ kódà ẹni tó wa ọkọ rélùwé gan òun náà kò bínú ó fọ orí ẹ bẹẹ sì ni ó wọnú rélùwé náà pẹlú ọpá irin yẹn ní ọwọ rẹ ìtumọ aláàrẹ ni pé ọpá irin tí ìwọ rí ní ọwọ ni òun náà ní àṣẹ tí ọlọrun fi fún ọ tí ó máa lò máa gbàdúrà dáadáa bẹẹ lè gbọ ọpá irin ni ìwọ fi ṣẹgun wọn lówí nínú ìwé psalm chapter 2 àti verse 9 ọpá irin ni ìwọ fi ṣẹgun wọn tó fi fọ wọn tútú so máa gbàdúrà nítorí èyí ni ọ̀pá irin jẹ́ ìṣẹ́gun ní ọwọ́ rẹ̀ àkọ́kọ́ nìyẹn rélùwé ó túmọ̀ sí ìrìn àjò tó dára ìfọ́rí ó túmọ̀ sí ìtòrísẹ ọ̀sẹ̀ tó fi fọ́ ó túmọ̀ sí ìrànlọ́wọ́ ọdún ìtì pé ó máa gbàdúrà kó dẹ̀ máa súnmọ́ ọlọ́run lórúkọ jésù wà á rí àánú gbà. Now alákejì ránṣẹ́ lóun rí pé lójú àlá òun ó ní kò jọ ọjà ṣùgbọ́n ó rí pé ẹran tútù ni wọ́n bẹ̀rẹ̀ sí fi ń lọ òun ó lóun wá sọ pé òun ò fẹ́ o ó ní bẹ́ẹ̀ ni ẹni ẹ sọ fún un pé ok tó bá jẹ́ pé o gbọ́ ọ gbọ́ tó bá ń dà tù òun àjẹ́ pé òun wá ní kan pẹ́ràn míì fún ọ lójú ẹsẹ̀ ó ní kan pa ajá pàtó pa ajá náà kíákíá pé òun ò jẹ ajá kódà òun jẹ ẹlẹ́dẹ̀ mùsùlùmí ni òun òun jẹ ẹlẹ́dẹ̀ bíi pé òun ò jẹ ajá ó ní bẹ́ẹ̀ lọ sọ pé eléyìí yàtọ̀ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe bí ẹ̀tàn sì kíyèsí mọ́mọ́ rẹ̀ ó dẹ̀ yọjú ní ojú àlá náà mọ́mọ́ tó yọjú yìí mọ́mọ́ yẹn dẹ̀ ti kú o ní ojú ayé ṣùgbọ́n lójú àlá mọ́mọ́ yẹn farahàn ó ní bẹ́ẹ̀ lòun wá wò pé mọ́mọ́ ò lélẹ̀ ọkùnrin sọ fún un pé àbí irọ́ ni àbí òótọ́ ni
oni be lo to wa ri wi pe eni wa so fun pe so ti ba baba pe gba to turi momo e oni be ni momo wa so fun pe ko un je pe eleyi ko ki se ewo rara oni won de tan o sa je ninu a aja na nigba to je oun fogbon ju awon kan sile momo to fun pe ah e to ju sile ya mu oun de won kan ri un o sa tun mu o si tun je eti o bo sile eleyi lo nilo adura nitori wipe jije yen o da be pe kan fun eyan ni ewo je nitori na iwo ma lo sinu adura ojo kan soso ko fi ba olorun so soro a ma ko samu ti o ma lo ti iru kan be to ma fi gba adura ti ogun yen to ma se idanwo talelei amu mo gba adura fun obi iwo ba gbagbo gbogbo idanwo kokun latoju ala ni oruko jesu eje odaguta o ya pare amen pare amen pare Amen. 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 Lati jo ti ohun ti wa laye o ni won ti kiun ku orire mo adu ba po le se ma ni won kiun ku orire be se toyi won kiun ku ni won kiun ku ah okay ojo te se wedding ko ti won kiun ku orire o lohun o se wedding ah okay ngbe bi mo se won kiun ku ewu o lohun o bi mo ah mo ni kilojo ori bayi o lohun ti wa ni 57 ali alauda mazeri indaya e gbo mi gbogbo agbara to ba ni ko mo loju ayeye loruko jesu agbara ye ko gbina amen eyan gbodo loju ayeye ogbodo ni ojo idunnu ogbodo ni ojo ogo tawon eyan o parapo won ni ta lo nse nkan wa ni alamgbaja ni won de da omo laarin won mo ti ni ko wo so to da loni be ni bo de kola lo wo lo si church anywhere to ba wa aso bo de kola yen lo wo lo si church leni be ni to lo yin olorun gbo mi dada bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro gbogbo agbara to ba lo fe bayo eje loruko jesu oro abawi amen ni ojo kan mama kan se igbeyawo fun omo e baba na wa nbe won jo nse iyawo ondun onlanirin awon eyan njo onilulu ti e sugbon gba to ya o to stage kan ohun tan lo fun igbeyawo lo ba tan etere be la le jo nwole ale jo nwole ale jo nwole ni aru akoko be ni ale jo ma npo to ba se inawo ri ti eran ba tan o mo bo se ma lara e gbo mi ni oruko jesu gbogbo agba to ba lo fe ba ojo ayo re je loruko jesu oro abawi amen ni ru ikorita be eniyan ni won ma nilo be ni eniyan de yan ma nilo ase eyan wa party yen to le ran lowo itiju ti de ete ti de won o ri ona abayo won mo tan le se mo in fact time ti lo aba ruwo gan won o le ni solution mo be ni gbogbo awon eyan de mo party lo ilu ndo oniruuru awon ori to da on bo lako lako awon eyan jo awon eyan yo ase n ton le lo fun igbeyawo o ti tan ni ojo na itiju ti de na ba lo ba mama en ti olorun fe lo fun won wala mo ti de ko lo sele ore itiju ti de oju ti mi oju ti ore mi oju ti mi eni yen gangan ni o mo ti ju on loju ti ki la wa se bayi toju ba ti mi oju ti ti ore o ki la se won wa wa lori pade yen ah yesu ki ni problem we why ni ti tan ko si why ni mo ah ko mo se gbo why ni toke lago melo bo la ti le rira rira ko ko si bi ta e kai ti lo yin na wa go ago kan ti fe lu ki la fe se bayi ni suru mo mo ta se lo ba lo gbo mo e ngbo dodo omo e a ran awon ara bi lowo ki la se fun why ni won tan ehn ti why ni bo se ki lo rira why ni oni to le lu mo mo dada se bi wo lo mo mi gbo mi dada ala nu belegbe re wo lo mo bi oluwa ti nbe ti emi e wa ala nu yen wa pade amen oh my god mo lo ma pade amen eyan le re ko pade ala nu mo kan fe se gbeyawo o ko wa ni to le fi se gbeyawo o ba daddy o fe se gbeyawo ko sowo mo ni sa dajo gbeyawo o de dajo e ni last year lo ba dajo gbeyawo igbeyawo sumole nigba to ku
osu meji daddy o ko osu meji ko sowo so o gbagbo sa o lo gbagbo mu ni iran lowo dide fun o nigba ti yawo ku ose meji gbogbo nto e ko ra pata o ti ra o tun ni 280,000 owo o wa daddy ki lo tun ku fun boyawo ti ri e ko to ra to wo ti ra ayaya o ala nu to ma ran lowo fun ayeye ti nbe ni aju re o ma dide saye amen ah ni ojo yen o ba so fun iyan wa lo bo mo e pe omo mo joju oti ore mi o ki la le se eja ran wo ma yi lowo ko ti to time ma ma je kan da mi mo won da omo na ni ojo ori ko olorun lo se obe olorun lo fo sipo be ki la se wa gbo iki lo wa nbe o so ori eyin mi ti ti fe da si oro oro bayi mo bi toro de bayi mi fe ko ju oti yin e lo pe awon eyan won ni wa maria so pe o en ti o ba yin se wa nbi o e wa lo ba omo mi te ba debe ohun ba wi fun yin e gboro se e ba mi lo sinu iwe mi mo wa lo johano ori keji ese ka mu gangan ni ke ti bere kilo wi iya re si wi fun awon iranse pe iya re wi awon iranse pe ohun kohun ti o ba wi fun yin ohun kohun woni lomo na ohun kohun to ba wi fun yin elomi bo oro to tobi a de se yepere wo bode ko la re ani kene ohun oni wo o ba wo igboran se ju ebolo ife ti sile san ju ora gbo lo ohun kohun to ba wi fun yin and say whatever he asks you to do, do it. Very simple arithmetic. Oh, come to my phone. And say yes. Eshe. Aha. Iko koko tami mefa. Aha. Ni asi bekale ni be. Yes. Gege bi she wenu ma wonju. Aha. Oko koko mba tu I wala dugo meji tabi meta. Yes. Yes, we fun ope. Yes, we pe. Epo mi ku iko koko wane. Sari koko te ti mu wane to tanye. E lo bela dugo. E sari lo si odo. E lo pami e ku wan pata pata. Omi ni kekpon kokunu e yes won si ku won yes titi deti won pon debi pe okun deti yes won si wi fun won pe yes e bu jade nisisiye e lo bu jade bayi ki e si gbe ton lori alase e lo gbe fun chairman to get MC ceremony yin e lo gbe fun master of the ceremony e lo gbe fun e je ko mu wo ke won ti o sele yes won si gbe lo won gbe lo bi olori ase ti to omi na wo bo ti e gbo di belu igba to ba gbagbo iyanu ma njina bo to ba ti gbagbo ida o dani loju 100% iyanu re daju ojo ayeye re o daju ojo ti mo ti announce pe kan lo mojo ayeye lelomi ti lo ko sile elomi o ti rojo mu bayi o oni mi ti roko ti mo fe fe isi a mojo lai ti roko soko lo koko wa ni emi papa oluwa so fun mi pe ojo bayi lo se gbe yawo ile ti ri yawo mi ri be ni e ti mo yawo mi gba ti mo ti mojo mo de se gbe yawo yen si wa le mi de ni ona na npe ya ti bi oba o be ni o ma mojo lo mojo ayeye ma tu ara yaba gbogbo ba ni ko mo sayeye loruko jesu oro aba wa wi amen yes glory bi olori alase ti to mi na wo bo se to mi na wo ki aso di o ti wine ta so di o ti bawo lo se bawo igba wo la so lo ti wine jesu lo be ko ten kabo ye lo mi agba ibi ti mo wa jina Port Harcourt mo wa Abuja mo wa ilu Ebo mo wa se woli o wa ni to bo omi ni abi ko ba ya ti mi mo oro ni mo ona jade o de ma si si agbara o gbodo lojo ayeye yes ti ko ti mo ibi ti o ti wa ko mo ibi ti wa sugbon awon iranse ti o bu omi na o mo ibi ti o ti wa wa ma po mi la won bu wa ohun o mo po mi na bu wa o ti wa ni lo expect yes olori ase pe oko iyawo o si wi fun pe olukuluku eniyan ma ko gbe wine rere kale wine to da la won yan kokko ma gbe kale ta ba se party ba ijo ti mo ti se master of ceremony nigba ti awon eniyan ba si mu yo tan nigba ta ba ti mu to te won lorun tan nigba na ni mu eyi ti ko dara to wa sugbon iwo ti pa wine dara dara yi o wa mu wine to da to yi o wa pa mo titi o fi disi si ye yes a ko se se mi yi ni jesu eh baru kan safa akoko ise mi ati iyanu ti jesus se ni kana ti galilee on leleyi wa gbo mi dada o sese ko mo ti ri miracle ri o le ti ma ri miracle tele amo emi so jade oju ayeye re de loruko jesus amen gbo mi dada to ba ti se ko mo ri lo mura odun lo se ko mo to ba ti deal fun igbeyawo abo ti expire fun igbeyawo won o ki expire e o ti deal fun ni ojo ori re yen la ko pe o se igbeyawo e ni 2021 won ma celebrate e amen won mi ama gbadura to gbona
Muma wara wa se oro jade gbo mi bi oluwa ti be ti emi re wa ni waju oluwa eni ti emi duro wa lojo ayeye amen yo de dara fun oro amen jesu oluwa wa amen engineer ja gbo eri ka wa wo inu ina dura ilo ja si ewi ewi god bless ma amen ele neri te be so fun wa ye le so ruko yi ruko mi ba yo e bo so ke oruko mi ni dayo deridi lati olomi kini to lati fun yi ma awon ko lu wa se fun nigba ti mo de se bi obo opo o sugbe ti mo be so ni koko ba ko ti je mo de ti mo ma je je lo jo ti mo ni mo ni je sa ba lo o se le popo ni mi ise bi ti do ti mo ta mo ko mi je mo lo mo to wa de wo mi sugbe mo du pe lo do olorun pe gba ti mo de se bi oba mo fe da won duro ni to wa ja mi lenu ya lenu sara mi nigba ti o ti ninu ba be be lo su omo mi yi o ni ko se mi la ni o ba mu ni la ju o de ko fo won se si ko to fo ya se si won ni ye ko ni o fi won se o nigba to ba ko ni ma to fi kun ni o o to tu ba mi se mi la ni to ba mi mo lo o lo ma to fi kun o o se o ye fun mi ma mi se gbo won ye to ti ma ri ala ti e mo ti ba ni church se bi o ba ni et konta lo se le bi mo se wa gba mi wa lo se ni ti e mo wa gba ni gbo won mo mu ta me gbo ye mo am fun da ti ma so pa bi baba ko wa ni ti ni se kankan mi ti so pe se ti omo gbe se ti mo je nbe ko sugbo mo wa bi se fun lo se ya le ara mi leyin gba ye ise mi ti de awon ti wa bi baba jo Wednesday ni ni pe nba ti omo da ti wa lo ti wa se program pe ta ba ni gbagbo ore ti a ti e ro ko si bo le se wa bo wa se wa baba pari program be ni ko wa so pe mo mi do ni jo se bi e ma ta bi ke ni man ki atari ni shop wa ori fi to de se bi oba won ti ba shop da won mi o lowo san mo de ba si kam mo man ki ni ki to je mo mu si ya le na ara mi lojo Wednesday yen se ni wa so be mo ni mo le se mo le gba mo wa lo wa ju be yen fun wa fun mi number ba ma do do eni yen eni wa mo si ti ma ti ko won ja yen ba ti wa je be ti mo ma ko ja yen o ja yen po edun be ni gan ti bàtà ti bàtà ti aṣọ ti aṣọ ti báyìí o tún fún mi báyìí o tún fún mi nìkan mo wá lóòtú ẹ mo wá jẹ ilé ilé ìtìyàrá kan tí mo gbà láyé tí mo pẹ kò tún sí nǹkan kan lọwọ rẹ wọn ń bẹrù wọn ni kí ló dé ọmọ yìí farapamọ ni o ó kí wọn tún wá pẹ ẹnura ìlú ti sọ fún wọn wá ní pẹ wọn tún wá dà rọjọ kejì wọn kìí wá pẹ mi ó ní ìwọ òun bàbá kọjá òun kan òun bọ tàbí ẹyẹ báyìí kò gbà kọ bọ wọn lòun lóògùn mọ lẹbi olóògùn o wọn lọ tó tún ẹmí fún ẹ olóògùn ṣe bí ọba ni mustapha ṣe ibi ṣe yọbanda wọn ní sọrọ ẹni lẹbù kí láwùjọ tó ṣù ó sì ṣe fún ẹmí ni o bí ọmọlẹ aláwọ o wá ti láàárọ ọjọ kejì owó apá mi owó ṣe wá dé ẹni ẹjọ mọ mi mọ yẹn lọwọ àwọn ṣọọbù ibi tí mo rí ibi já sí ẹrù fáwọn èèyàn wọn ni obìnrin ìyọwó burúkú owó ti wà lọwọ rẹ ṣàwọn ohun wọn ṣàrí ìyà fún lọ láti ẹni ẹwà ni mo sọ pé ọjà tẹkọ fún mi gan ẹ tún sí àìjẹ bẹẹ kọ kan yín èmi náà ti wá ṣàkọ àwọn ẹwà ń sọ fún mi pé bẹẹ ni mo tún ṣe bí ọba wọn tún wá sọ fún mi pé owó lè kọ mọ owó lè kọ kí n jọ ayé tí máa yọ kúrò ń bẹ òun ti kọ fún mi mo lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ kan mo lẹ́yìn pé mo lo oògùn ẹni olo wọn ṣe bí ọba ni ọmọ mustapha lè mi mustapha ni o ẹ má máa ro wọn sọrọ emergency kí náà ní ọkọ tó ṣe. sí ẹgbẹ́ náà la ló ṣe àkọjá yẹn sílẹ̀ o. hallelujah ọgbà lágbára ti fi agbára rẹ̀ hàn ó ti gbé ọgá òní ṣubú iṣẹ́ rẹ̀ á dìde ayé rẹ̀ á fọ gbogbo ẹni bá ń gbọ́ tó bá ti gbàgbọ́ ni ìyálò ni ó yá kó ṣá jésù olúwa wá. ìwọlẹ̀ rí kọ́ màá mi sáré wá gba ìgbàlá rẹ̀ owó kó tó pẹ́. Màmá bàbá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù ó máa lọ́jọ́ ayẹyẹ. Ọmọ rẹ ọkùnrin ó máa lọ́jọ́ ayẹyẹ. Ọmọ rẹ obìnrin ó máa lọ́jọ́ ayẹyẹ. Lórúkọ Jésù inú rẹ máa dùn ní ọdún yìí. Mo ní lórúkọ Jésù inú rẹ máa dùn ní ọdún yìí. Bámi sáré kọrin. Èní lọ́jọ́ ayọ̀ mi. Lọ́jọ́ ayọ̀ mi. Lọ́jọ́ ayọ̀ mi. Òní lọ́jọ́ ayọ̀ mi. Lọ́jọ́ ayọ̀ mi. Lọ́jọ́ ayọ̀ mi. Èmi lọ́jọ́ ayọ̀ mi. Èmi lọ́jọ́ ayọ̀ mi. Lọ́jọ́ ayọ̀ mi. Lọ́jọ́ ayọ̀ mi.
oni lajo ayo mi lajo ayo mi lajo ayo mi loruko jesu won bo sile amen oni loruko jesu won bo omo re sile amen loruko jesu won bo oko re sile amen ore igbagbo re o so si mu jade mama lo mu jade baba lo mu jade sare mu jade o wa fi gbadura oluwa je ki mi lojo ayeye je ki awon eyan parapo je ko ba mi dupe sara dua oruko jesu oruko jesu oruko jesu mi mi mo oruko jesu Benny, I want great. I want sort of bodemu, a loma rasile, a coco ayore, a coco be a womare, otito, loru call Jesu, while lojaye. Amen. Ojay, coma, omare, otito, evermore and lebay, loru call Jesu, ilia se for. Amen. Don't let that for. Amen. Sadio lana pay, pay a one number. For I want to fellow Jerusalem, Epu mura in a jona, Emubaro, a sale cosile, number one. Epe Yasibioba, so the number ye 080-3068-1337. Ekeji, Epe Broyemi, so the number ye 081-28-008800. Epe Sister Kemi, so the number ye 080-36-96-5678. Loru ko Jesu, Waria Nuba. Amen. Fun ebe adura ati ibere kon number e sile 070-4178-0219 loruko Jesu wari anugba amen mo ni wari anugba amen oruru oni ojo ayeye ojo ariya o ye ko sanwo ope nto ba ni o da iru eni ko da keyan mo sanwo ope o dara gan keyan sanwo ope tori pe ni ojo inawo o ma ni agbara njo na ito ti e se to mo ran ti ba ni jo ti mo mojo igbeyawo mi ni jo ti mo mojo ayeye mi ni jo ti mo mojo isile mi n bayi ni mo se office se didi e loruko Jesu wari anugba amen number wo lo ma se si 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni fourth bank loruko Jesu wari anugba amen wa ni ojo ayo amen wa lojo ayeye amen eyin ti ojo ebi yin wa bo si ojo ayeye bayi ah bo ki pe happy birthday atete se wedding anniversary bo ki pe happy wedding anniversary ojo ayo le yi je fun o loruko Jesu ayo re ko ni nepekun amen yo dara fun o aye ra fo amen ade ri anugba amen be ni yo ri amen Jesu oluwa wa amen mo gbagbe pe oni ni ojo Sunday ariya teni ma lagbara ijo ati ayo ni a ma yin olorun a fi se dupe a o gbe Jesu ga ma wa ran oro ase jade so ripo se fe jo ni ojo ayeye mura ma bo ka jo hey ijo ayoye gboro ga eyin te wa ni Facebook e dara po mo wa eyin te wa ni app se bi oba e dara po mo wa ka jo gbadura ka jo wonu ogolo ka jo wonu serede ni 2021 loruko Jesu odun ayeye mi ni loruko Jesu o ma jojo ayeye fun loruko Jesu baba lo so fun mi
Only 2021 is my year of celebration. So you wanna mora call the claim way. Bulu abati soro. O setan lati se loru konjesu wari anuba. 50 days fasting and prayer. Watin kale kubba bye. On the 17th, la bere. Beni, 17th of January. Awa parie. See on the 7th of March. Bami dada, loru konjesu anu. Tiko nepe kon, oma wano a ye. Amen. Enyo, boma soye ma mora di Thursday. Fwa 19 yi, mombo. Loru konjesu, onuma sile kwa yo fwa. Amen. Enyi toyo, emura, fwi soji yi. Bami dada, bwa bwa toba ni koma rimu. Loru konjesu, onwa bawi. Amen. Mantolo, bi apere agbosu ba so to mu dani ye to je aso ayeye re abi to ti wo elomi ti set sile o fe wo gbe dani elomi ti wo e da bo ti wo yen e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro eni ba no fe da ayeye re duro loruko Jesu ohun agbawi amen o ojo to mu ye eni owo gbo mi e record date sile ti ranse yi ti ko pelu igbagbo e record e bayi e ma record e e ma record e e ma record e eyan geli o ye koja sodo awon eyan nibi te tin gbo mi te tin wo mi e ma record date won e ma record e e gbe lo si waju ite ni waju baba mi eyan geli yen e ma lo eyan agbagba merin de logun eyin da o ye gbe awon ebe yi lo si waju ite nibi ti baba mi wa Rabona Yarabo Seni Yarokadaya, one Pere Yarude Nakanibara, or Yaba Nanjalaka Fosedia, Tondribina Ha, Mopania Se, Bobo Wagbaro Kuku, Tabano Fe Yogayere, Loru Kodes, or Rabawi, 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 Wara Nuba, Amen. Adwa Reba, Amen. Paul Sebi Oba, Amen. Jesu Oluwa wa, Amen. Enyan male we ma gbagbe o, e ma gbagbe mo ni ko mu bairo e, bo se nbo laaro yi. Oun la fi gbadura tori e fe wole iwe niyan, mo gbadura loruko Jesu wa si asiyori. Amen. Mo ni wa si asiyori. Amen. O ma dara fun o. Wara Nuba, Amen. Ko ra jade, iwo le ri kan. Mo ni wa le ri ayo. Mo ni wa le ri ayo. Mo ni wa le ri ayo. Wa de serere. Jesu Oluwa wa. Amen. Mo gbadura to ba ti dore meji. Agugu so fun olokada abi mo ra pe on lo sebi oba won gbe wa be
anywhere to ba tin bo e ba josu lati wo e sa mo bo wa si junction airport yen e le lo si bi oba won lead yin wa be loruko oluwa toda ya ti orun ire re o ma te olowo amen o wa fi gbagbo so pe emi gogo le ri